Please note, views and opinions expressed in the course of this program do not represent that of Woli TV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí. Ẹ sì káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Woli TV. Níbi tá a ti máa ń dábí ẹdun, tá a ti máa ń rọ̀ bí òwe. Ọlọ́run bá màlúù forí ẹwà pápákọ̀ tiwa kì í máa ṣe pé mọ̀ sí bẹ́ẹ̀ ni kì í ṣàgbára. A tún ti dé bá a ṣe ń dé o. Agbẹ́ntẹ́ mọ̀ jẹ́dẹ́. Ẹ wá máa wá pèrè fìdílé abẹ́ máa ń fìdí tí àpèrè mọ́lẹ̀. Kákọ́ lágbá mi tó tó ní nítorí pé ọ̀rọ̀ kàǹkà ìtagbá sórí ètò tòní gbogbo yín náà ni mo mọ̀ pé ó máa hùn láti bá mi gbọ́. Ó balẹ̀ bí ọ̀wàrà òjò báyìí. Ẹ bá ń ké sálára o. Ẹ bá ń ké sájẹrò ẹ ké sí wọn lọ́rọ̀ wàrọ̀gọ́ àga pé Àdìgún olódòdó ọ̀rà wọ́n máa ti balẹ̀ gà o gẹ́gẹ́ bí ìṣe rẹ o. A tún ti gbé tuntun dé ìyí àrà ọ̀tọ̀ tó o bẹ́ẹ̀ bá ti ṣetán ẹja wọnú àgbàmì ètò tòní. Àmọ́ lákọ̀ọ́kọ́ kí n tó wọnú ètò ẹ jẹ́ kí n kọ́kọ́ na ìkìlọ̀ sí afẹ́fẹ́ fún gbogbo àwọn tí wọ́n ní nínú èrò wọn wọ́n dà láníyàn wípé àwọn ò ní jẹ́ kí ètò kó kẹsẹ̀ járí lórí ìkànnì yìí. Ẹ pé Ọlọ́run níjà ni kì í ṣe bàbá wo lẹ́ ń flag o flag yín Ọlọ́run bá lẹ́ ń flag nítorí pé ìpèníjà lẹ́ ń pe Ọlọ́run bá torí pé tọ́lọ́run bá dé ẹ má bá bi àwọn èèyàn lè gbé ta lẹ́sẹ̀ o torí pé Yorùbá bọ̀ wọ́n ní oníkùn ló mọ̀ọ́kà àmọ́ níjọ́ tí èsì kábà máa wá dé lóníkùn ó ṣe é ṣe kó ti gbàgbé kó má rántí mọ́ dédé ijó àtàsìkò tó hùwà kàyìn. Bẹ́ẹ̀ bá ń ṣe ẹ máa ṣe àmọ́ ẹ máa rántí pé Ọlọ́run dóde yìí ní bùbá. Fún ẹ̀yin tẹ́ wá gbádùn ètò wa tẹ́ ń bá wa gbádùn ètò wa ẹ̀bẹ̀ kan náà ni mo ní tí mo fẹ́ bẹ̀ yín ẹ máa bá ń láìkì ètò yìí ẹ máa bá ń ká wọn lọ́wọ́ kò ẹ máa bá mi da èrò wọn rú lórí ètò yìí nítorí pé bàbá náà wọn ò ní gbà láàbọ̀ tọ́ba náà wọn ò ní gbà láàbọ̀ àwa náà ò ní wọ̀n kún bó ṣe máa jẹ́ nìyẹn. Tó àwọn ọ̀nù ètò báyìí 65.5 million naira kókó kan nìyẹn bá ń tan kókó torí pé gbogbo ọ̀rọ̀ tá a bá sọ lórí ètò lẹ́nìí orí n tó dálé nìyẹn 65.5 million naira. Tó gbogbo wa ńlá mọ̀ wòlíì àgbà ni ti ìjọ mímọ́ látọ̀run wá tá a mọ̀ sí Celestial Church of Christ alàgbà Marcus Tibetan. Gbogbo wa la mọ̀ wọ́n láríran gbogbo wa la mọ̀ wọ́n ní alásọtẹ́lẹ̀ gbogbo wa la mọ̀ wọ́n ní wòlíì àgbà níwájú Ọlọ́run tó jẹ́ wípé àsọtẹ́lẹ̀ wọn púpọ̀ nínú àsọtẹ́lẹ̀ tí wọ́n ti sọ ló ti wá sí ìmúṣẹ tó ti ré kọjá lọ. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ ìbáṣe sọ̀rọ̀ yìí wòlíì tí mò ń sọ yìí ọ̀pọ̀ nínú àwọn olóṣèré ni wọ́n ti tọ́ka kú nípa wọn tó dẹ̀ pé àbá bẹ́ẹ̀. Ẹ wo lórí ọ̀rọ̀ ikú Timothy ẹ wo ohun tí wọ́n sọ nípa Adédoyin wípé ikú wọn lọ yẹgi fún náà Adédoyin wọ́n ti sọ ti pẹ́ nígbà tí kí adájọ́ òjẹ́ tí mo pọ̀ máa dájọ́ tí àwọn ti sọ tó dẹ̀ padà rí bẹ́ẹ̀ nítorí pé ìmísí ń bẹ. Àmọ́ ní báyìí wọ́n máa fẹ̀sùn kàn wọ́n fẹ̀sùn kàn wọ́n ò ní wọ́n gbébọn o wọn ò dẹ̀ ní wọ́n jalè wọn ò dẹ̀ ní wọ́n ṣàṣemáṣe pẹ̀lú ẹnikẹ́ni àmọ́ ẹ̀sùn ó kéré ó pọ̀ ẹ̀sùn lẹ̀sùn jẹ́. Àmọ́ ẹ̀sùn tí wọ́n fi ń kàn wọ́n yìí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó láàárín àwọn
àti ẹnìkan tó jẹ́ ọmọ ilé ìjọsìn wọn. Léyìí tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ó dàbẹ́ ni pé ó ń fìsọ́ tó ń fìsọ́ sí. Èyí náà ló jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó ta kẹ̀kẹ́ dọ́dọ̀ àwa níkànnì Woli TV. Àwa ní gbọ́rú ọ̀rọ̀ báyìí ká fi hábẹ́ aṣọ àbí ká fi sí kọ̀rọ̀ yàrá, nítorí pé ẹ̀yin tẹ́ fẹ́ bá wa dá sí ẹ wà nínú ilé. Tó ẹ jẹ́ mú ní ṣókí díẹ̀ ni màá sọ mẹ́, nítorí pé àjọ kan wà tí mo fẹ́ kẹ́ gbọ́ lédè Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ fọ́nrán ní ṣókí níbi tí alàgbà Tibetan náà ti jáde tí wọ́n ti wá sọ ọ̀rọ̀ èyí tí wọ́n ní sọ tó jẹ́ tiwọn nínú ọ̀rọ̀ ọ̀hún. Gbogbo ẹ̀ náà la ó ṣe àfihàn fún yín lórí ètò tòní. Ẹ bá jókòó kí ẹ bá ń wá jíjẹ mímu sí ẹgbẹ́, ó ti ń dọjọ́ ọ̀rọ̀ báyìí, kájọ gbádùn ètò tòní. Ẹ pín, ẹ láìkí, ẹ lọ́ọ̀fù ẹ̀, ẹ máa ṣíà ẹ̀ kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gùn àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ibo lọ̀rọ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀? Ṣé bí arábìnrin Elizabeth Akíntọ́ndé tí wọ́n jẹ́ ìyàwó ajagunfẹ̀yìntì colonel ni wọ́n nínú iṣẹ́ ológun. Àwọn náà ni alàgbà Daniel Akíntọ́ndé tí wọ́n ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Fọ́tò wọn náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi lójú amóhùnmáwòrán yẹn. Tó àwọn náà ni wọ́n fi ọ̀rọ̀ ilẹ̀ gẹ́gẹ́ bá a ti gbọ́ àti bá a ti rí kà ni wọ́n polówó lẹ̀ fún alàgbà Tibetan wípé nǹkan báyìí ilẹ̀ máa wà tá a fẹ́ tà. Bẹ́ẹ̀ bá rí èèyàn o tí wọ́n nífẹ̀ẹ́ sílẹ̀ láti rà ilẹ̀ wà. Alàgbà Tibetan náà mú ọ̀rọ̀ ìṣẹ́nu, àwọn náà ṣèpolongo. Ọ̀rọ̀ yìí wá ta sétí ẹnìkan tó jí ọmọ ilé ìjọsìn wọn. Ọkùnrin lẹni tí mò ń sọ yìí, òun ló wá súnmọ́ alàgbà ló pé alàgbà ilẹ̀ tẹ́ ìsọ yìí mo ní interest, mo fẹ́ rà lẹ́yìn ìgbà tálàgbà ti polongo lẹ̀ o. Ṣe mọ̀ pé a máa kọ́kọ́ polówó ọjà kẹ́ni tó fẹ́ nọ́jà kẹ́ni tó fẹ́ rajà kó tó wá bá wa nọ́jà bóyá jẹ́ nìyẹn. Ó ta sóhun létí gbà ọ̀rọ̀ lẹ́wà alàgbà gẹ́gẹ́ bíi pé àjọṣe tó dán mọ́rán father and son and father relationship. Ẹni mo bá yín máa ń ṣe bójú wọn bàbá sọmọ ni, ọmọ tó bá da irú wọn ní bàbá kan, bàbá tó bá dẹ̀ da náà irú wọn kò jẹ́ ọmọ tó bá bí nìkan lọ́mọ wọn, ọmọ alọ́mọ káàkiri ni. So àpẹẹrẹ yẹn bẹ́ẹ̀ gangan ló ṣe ṣẹlẹ̀ láàrin Prophet Tibetan àti alàgbà yìí tí ó ralẹ̀ yìí. Tó alàgbà ni wọ́n fi lẹ̀ lọ́hùn, òun dẹ̀ jẹ́ wọn ní olórí ẹ̀ pé ó da ilẹ̀ yìí báwo ló ṣe jẹ́ àti pé èèlò gangan ni. Wọ́n ní hẹ́kítà 2 nílẹ̀ ọ̀hún, àmọ́ ní àtúpalẹ̀ a lè pè ní éka 5 àbí ká pè ní púlọ̀tì lọ́nà 30 ní tó wà ńbẹ̀ ní máa ṣe àkójọpọ̀ gbogbo lẹ̀ yẹn. Púlọ̀tì 30 ní 2 hectares tó jẹ́ éka 5 la máa rí yọ nínú hectares 2. Tó wọ́n ń bá ìdúnàdúrà ìbọ̀ o. Kò pẹ́ sí àsìkò yìí lẹ́yìn tí wọ́n ti dúnàdúrà, arákùnrin wá pe alàgbà yìí pé ǹjẹ́ kò ní nídìí kí n wá amòfin nígbà tí wọ́n rí pé wọ́n ti bá ọ̀rọ̀ débì kan, ìdán tí ń wọ̀ ó ti ń dojú pé wọ́n fẹ́ kówó, ó ti fẹ́ dìbò ọ̀rọ̀ owó ti fẹ́ wọlé wá. Wọ́n rò pé ẹ jẹ́ ká kúkú kí n mú
lọ́ọ̀yà wá kó wá bá mi ṣe investigation lórí ilẹ̀ yẹn kó dẹ̀ bá mi confirm ẹ̀ kó bá ń fò òtẹ́lú wípé rírà ilẹ̀ tó yanjú tó pérégedé tí mo lè rà ni. Àmọ́ èsì tó jáde lẹ́nu Prophet Tibetan náà ni pé gẹ́gẹ́ bí àjọṣe tó wà láàárín wọn àti gẹ́gẹ́ bí ẹni tó fi ọ̀rọ̀ léde bó ṣe sọ, ó ní Prophet Tibetan wá sọ pé kò ní ìdí kóun wá lọ́ọ̀yà nígbà tó yẹ pé àwọn fúnra wọn àwọn wà nínú ọ̀rọ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn alàgbà yìí rèé o, ìyẹn Tibetan tó arákùnrin lòun gba òun jáwé bo ọ̀rọ̀ òun mọ́lẹ̀ pé nígbà tó dáàdì náà ló kúkú nítorí ìṣẹ̀ṣẹ̀ àwọn náà ni wọ́n máa bá mi take care, kò sí nǹkan tó kàn lọ́ọ̀yà. Wọ́n fi gbòṣegbò lé àárín yẹn nìyẹn o, wọ́n fi ṣe gbòó lé. Mú padà bọ̀ torí pé àlàyé wà tí mo fẹ́ ṣe lórí àárín yẹn close, ẹ bá mi tán kókó, ẹ bá mi sáko ẹ̀ tó ká tẹ̀síwájú. Lẹ́yìn èyí ọ̀rọ̀ wọ̀ o, alàgbà Tibetan ní kí arákùnrin yìí kó sẹ́ndì owó sínú àkáǹtì àwọn kówó lè tẹ ẹni tó ní dúkìá lọ́wọ́ tá a mọ̀ sí arábìnrin Elizabeth aya Akíntọ́ndé. Ẹ má jẹ́ ń bòpò lọ́lé olóró, ẹ gbọ́ ẹjẹ́ a máa mú kíní ọ̀hún bá a ṣe mú yìí torí pé mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ àyọkà àmọ́ bàbá débẹ̀ ẹ gbọ́. Wọ́n ń bá ọ̀rọ̀ yìí lọ, ó dìgbà wọ́n sanwó sínú àkáǹtì Prophet Tibetan. Prophet Tibetan náà gbowó, wọ́n taari owó sí arábìnrin Elizabeth aya Akíntọ́ndé tó jẹ́ onílẹ̀ gangan lẹ́ni tó polówó lẹ̀ fún Prophet pé ilẹ̀ wà o bẹ̀bá rẹ̀ ní tó fẹ́ rà. Owó ti bọ́ọ̀dì sọ́wọ́ olówó, alàgbà ti wà láàyè tiẹ̀, ẹni tó nílẹ̀ ti nírètí pé òun ti ralẹ̀ kí gbogbo iṣẹ́ tó dẹ̀kù kó máa tẹ̀lé ni. Àmọ́ lẹ́yìn ìgbà tó sanwó yìí wọn ò allocate ilẹ̀ fún un, wọn ò mú débi ilẹ̀ gangan pé òkè o portion tiẹ̀ láti bí yìí o sí bí ni o, ó dẹ̀ lọ báyìí o, ó gùn dé bí o, ó fẹ̀ dé bí o, kò sí olóhùn orí nǹkan tó jọ gẹ́gẹ́ bó ṣe sọ. Side A lẹ́sìn ń gbọ́ yìí, ṣé ẹ mọ̀ pé a ní parí apá kan kátàpá kan sí ẹni tó fẹ̀sùn kan alàgbà Tibetan la kọ́kọ́ fẹ́ mú tiẹ̀ jáde ká tó bọ́ sí apá kejì. Now lẹ́yìn èyí allocation receipt àti any other documentation tó yẹ kó wọ comfort lórí pa àti sanwó lẹ̀ àwọn òun ò rí nǹkan kan. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ fún yín ká sọ ìbẹ̀rẹ̀ ọdún tó kọjá lọ́rọ̀ owó ti wáyé ni wọ́n ti sanwó. Àmọ́ tí ọ̀rọ̀ òun wá ń bí lọ́wọ́ yìí bó ti ń bí ìgè náà ló ń bí àdùbí nítorí pé kálukú ti ń jẹ́ ọ̀tún sọ fún sí pé òsì dúró láàyè ẹ o, èmi ọ̀tún mo ti dúró láàyè mi o, orí ìwọ náà dúró láàyè tiẹ̀ o, má wà bá mi o. tó ẹ jẹ́ ń tẹ̀síwájú. Nígbà tí wọ́n ṣe eléyìí tán eléyìí wà ńlẹ̀ arákùnrin wa rò ń jọkọ̀ pé èèyàn máa fowó ròyìn kó má kọyàn lójú ni, ṣé bọ́n níbi báyìí ní kíní wa ó wà nítòsí Dangote refinery ní Dangote refinery nílẹ̀ yẹn wà lẹ́gbẹ̀ẹ́ bí mo ṣe ń sọ bọ̀. Àmọ́ ńgbà tọmọkùnrin lọ tó dé ó nígbà tóun lọ ọbẹ̀ pé láti lọ yọjú síbi tí wọ́n sọ pọ́n pè fóun, ó ní ilẹ̀ yẹn láì sọ fún Prophet Tibetan o, láì dẹ̀ pé arábìnrin tọ̀hún gbóhùn bẹ́ẹ̀ ni nírú bẹ́ẹ̀ ó wá lọ ká sọ pé bí èkì hàn lọ ṣàlámì àbí kí wọ́n fẹ́ ṣọ̀fìn tó pé nítorí àwọn àtọ́jẹ náà ta fún mi lẹ́kìn lọ yẹ̀ wò ń bò máa débẹ̀ ó máa lọ́tọ̀ ní tó ń bà ó ní inú ní ilẹ̀ tó ń fẹ́ ta fún wa nínú ẹ̀pẹ́ kò ṣẹ́gbẹ́ refinery tí wọ́n pè fún o ó ti yẹn description yẹn tí wọ́n fún òun pé ilẹ̀ tó ń fẹ́ tà fún òun ó wà ní àbáyé tó di refinery ni
ó ní bọ̀tùgbà tóun débi tóun ti lọ wọlé òun tó wá ṣe ọ̀rí kí ni wí débi pé ilẹ̀ tí wọ́n ti pèlẹ̀ fóun ní 2 million yìí tọ́ máa talẹ̀ ń bẹ̀ 1 million naira ni gbogbo lẹ́bẹ̀ kọjá ilẹ̀ 1 million per plot kì í ṣe per acre o gẹ́gẹ́ bó ṣe sọ fún wa. tó lẹ́yìn ìgbà tó dé ní alàgbà mọ̀ pé ó mà rìnrìn yìí nítorí pé ó pe alàgbà ó sọ fún alàgbà pé ìrìn báyìí ni mo rìn àmọ́ ohun tí mo rí kò jọ ohun tí aláìjẹ́ ṣe fún mi. alàgbà tó tọ́ sókè gẹ́gẹ́ bí n ta gbọ́ àti tí ó ṣe lálàyé pé wọ́n bínú wọn fara ya. ó wá ń kọ́ wọn lóminú pé báwo lòun ṣe máa owó tàbùà báyìí ṣe nǹkan tí ó dẹ̀ máa di pé wọ́n dẹ̀ máa fi òun sínú òkùnkùn. ọ̀tún ò sọ̀rọ̀ òsì ò sọ̀rọ̀ òun tó ń gbówó ribiribi lẹ̀ láàrin wọn yìí kí wá ní kóun wá oníwo ní kóun kọ sí gbẹ̀du o. ọ̀rọ̀ yìí ló wà ńlẹ̀ tó ń ràn mọ́ bí iná pápá. ọ̀rọ̀ yìí wá ń bí wàhálà débi pé nígbà tí ìyá ìlọ tó bọ̀ ìyẹn ìyá tó nílẹ̀ Mrs Elizabeth Akíntọ́ndé wọ́n tún wá ń padà wá yí òun padà lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́ pé ó lọ sórí ilẹ̀ yẹn ó wá ilẹ̀ ẹ̀ lọ tó sanwó fún wọn tí wọ́n ti fún receipt o tó dẹ̀ lóhùn gẹ́gẹ́ bó ṣe sọ tó dẹ̀ lóhùn tí gba location. nígbà tí wọ́n wá padà tí ìjọba wá padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn wọ́n wá ní ilẹ̀ òun kì í ṣe pé àwọn ṣàṣìṣe ni wípé àwọn ṣe ọ̀rọ̀ 2 million táwọn pè yẹn for hectare yẹn páwọn ṣe mistake yẹn ni wípé mílíọ̀nù 5 ni per hectare. èyí ló wá mú ìyípadà ọkàn bá per plot ni o 5 million ẹ má bínú per plot. èyí ló wá mú ìyípadà ọkàn bárakùnrin wípé ẹ pè kan fún mi ní 2 mo jẹ́ ìsanwó wọ́n tún wá sọ pé ohun tó ń bù fún bẹ́ẹ̀ ni pé lórí ilẹ̀ yẹn o ohun tó tún ṣe máa lọ mú wa lówó is 150 million naira additional money díẹ̀ o lẹ́yìn 65.5 million naira tó ti wà ńlẹ̀ o tó ti ń bí fanfà báyìí gẹ́gẹ́ bí àlàyé tá a gbọ́ gẹ́gẹ́ bí ohun tó sọ. tó bá a ti gbọ́ lẹ́ ń gbọ́ yìí àmọ́ ìtújẹ́ kẹ́ ẹ rí ẹ sì máa rí ìtújẹ́ kẹ́ ẹ gbọ́ náà lédè Gẹ̀ẹ́sì ẹ gbọ́ ẹ ṣàfarabalẹ̀ torí ètò sì ń lọ orí ètò la ṣe wà. kí n tó wá mú ìrìn jìnnà ẹja kọ́kọ́ yànà ká gbọ́ àyọkà yìí lédè Gẹ̀ẹ́sì kẹ́ ẹ gbọ́ gbogbo bọ́rọ̀ ọ̀hún ti rìn bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bù ú ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀hún àti ibi tí wọ́n dé dúró bó bá ti yá ẹja lọ gbọ́ bàbá padà dé tẹ̀síwájú. Prophet Marcus Tibetan, a senior pastor of the Celestial Church of Christ, and Elizabeth Akitonde, wife of Colonel Daniel Akitonde, retired, a former military administrator, Milad of Ogun State, have been accused of defrauding one David Timileyin of 65.5 million naira for the purchase of land close to Dangote Refinery in Lagos. It was gathered that the transaction was in connection with the proposed purchase of 2 hectares of land, 5 acres or 30 plots, supposedly in the Ekpe area of the state. David, who is into real estate, cried out to the public to prevail on Prophet Tibetan to return his money. He told the media that the money invested in the land was all the money he had for his business. He said, "Before now, Prophet Tibetan and I had been warmed in a father-son relationship. The Prophet has been playing the role of a spiritual guide to me, and I, in turn, place so much premium on his anointing. It referred to me a lot, and I often took instruction from him. The relationship had gone so far and so deep that I trusted the Prophet. On the other hand, Tibetan sees me as a son, to complement the respect and honor accorded to him. But that love and affection may no longer be there.
It seemed the scale is falling off my eyes and beginning to see the prophet in his true form. It is about a transaction in connection with the proposed purchase of 2 hectares of land, 30 plots of land to be precise, supposedly in Ketu, Ekpe area of the state. The amount involved is a whopping 65.5 million naira. The whole drama began when the prophet informed me of the availability of the land for sale. He told me that the land was owned by another church member, Mrs. Akitonde, the wife of a former governor of Ogun State. But then, Prophet Tibetan offered himself as a go-between for the transaction. He showed interest in the land and told Prophet Tibetan that I would be willing to buy from the property at the cost price, which was put at 2 million naira per plot for the 30 plot and some additional costs, which put the whole money at 65.5 million naira. I also told the prophet about my intention to get a lawyer to help me with the necessary investigation and confirmation of the transaction, given the huge amounts involved. But Prophet Tibetan, who apparently was manipulative, told me I would not need a lawyer since he was the one involved. I did not suspect any foul play because of the respect and trust I had for Tibetan. I did not hesitate to pay the 65.5 million naira cost of the land to him to be transferred to Mrs. Akitonde. All this happened sometimes early last year. But a year after that I transferred the money, I'm yet to be allocated the land, and neither did I receive a receipt of payment nor any documentation to the land. Instead, I have been involved in a circus game with the door of Akitonde and the prophet. The door have since made me a pawn on their chessboard. Trouble, however, began when David visited the land without the knowledge of Prophet Tibetan and discovered that the land was not what was described to him by Tibetan. He said when Tibetan got to know that I took a trip to the land, he got so upset on the phone with me, uttering statements that were unbecoming of a servant of God. I don't forgive an adult when an adult offends me. He told me that. He was literally speaking at the top of his voice. This is because I had visited the land without his knowledge. The prophet told me the 30 plots of land were close to the Dangote refinery, but I have since discovered that the land is in the forest of Ekpe, or is largely uncultivated land in the remote area of Ekpe, can't sell for more than 1 million naira per plot. Beyond that, I became uncomfortable with the whole deal when Prophet Tibetan expressed displeasure when I went to check the land. The prophet was furious when he got to know I went to check the land. It was like I had done something evil. That was after I had paid. I wonder why he was so annoyed that I went to check the land that I had paid for. It was when I saw the land that I discovered it was not the land they told me about. Apart from that, after I had paid 65.5 million naira, the woman came up with another claim. She said the earlier price of 2 million naira per plot was a mistake, that the land actually costs 5 million naira per plot. So, for the 30 plots of land, I may have to pay 150 million naira. That was the point I decided I was no longer interested in the land. More so, the location of the plot makes the charge ludicrous. Mrs. Akitonde kept keeping me in abeyance, asking me to exercise patience, that the document of the land and the receipt will be given to me, but she ended up blocking me and denied me access on the phone. I told the prophet that I was no longer interested and that I would prefer that my money be refunded to me. Rather than encourage the woman to refund the money, Prophet Tibetan has been playing the ostrich. At a point, he traveled out of the country and told the woman to stop further transactions until he's back. By the time he came back to the country, he could not get the woman to refund the money. Instead, he has been using subtle threats and blackmail. At a point, he told me, even if the woman agrees to refund the money, what if she dies in the process? What will I do? He had also made several insinuations about an impending doom. He told me one time that there were people who built mansions and never lived in them. When he was trying to discourage me from getting a lawyer, he wondered if I had heard of cases of lawyers being killed or kidnapped. David, who made available the audio of his interaction with Prophet Tibetan on the phone, told the media that he feared for his life and that the hope of getting his money refunded would get dimmer by the day if he failed to take drastic steps. He said,
Before she blocked my number, she asked me to go and see the prophet, since it was the prophet who collected money from me. I had to use a friend's phone to reach her to put her further pressure on her to return my money. To hasten the collection of my money, I have engaged the services of a lawyer who has written to Mrs. Akitonde asking for a refund. The lawyer, Mr. Ayo Drojaye, in his letter to Akitonde asking for a refund, noted that the transaction is tainted with fraud. Beyond that, he noted that Akitonde unilaterally changed the price of the land per plot from 2 million to 5 million naira. He said he discovered that the land was allocated to Akitonde by the Lagos state government for purely commercial purposes. According to him, it was supposed to be for a petrochemical company. He noted that the plots of land were meant to be used for public interest and not to be sold to individuals, as Akitonde had planned to do. Elizabeth. tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o gbogbo yẹn ara lé àyọkà lẹ́gbọ́n lédè Gẹ̀ẹ́sì yẹn lórí ọ̀rọ̀ àlàyé tó jáde lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kan alàgbà Tibetan tí àṣẹ lálàyé bọ̀ fún yín látàárọ̀ òun lẹ́gbọ́n yẹn. according to kan tẹ́ ẹ gbọ́ yìí ẹgbẹ́ bá dẹ̀ ti gbọ́ lẹ́nu wa nínú àlàyé tá a ṣe fún yín pé arákùnrin níwọ̀n fóun ní receipt wọn dẹ̀ ti allocate ilẹ̀ fóun ilẹ̀ tí wọn dẹ̀ ti allocate fún tó dẹ̀ lóun lọ yọjú wọlé tó àbádébẹ̀ tó dáwà ilẹ̀ tí wọn bá ti fi kan yàn pé ilẹ̀ èèyàn rèé mi ò rò pé ẹni bẹ́ẹ̀ lè sọ pé òun lọ wọlé kan nígbà tí báwo ló ṣe fẹ́ dálẹ̀ tiẹ̀ mọ̀ àmọ́ wọ́n fún ní orúkọ pé àdúgbò báyìí níbi báyìí ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Dangote àmọ́ ilẹ̀ tóun sọ pé òun lọ wò yìí ó ní nínú ló wà nínú Ẹ̀pẹ́ àti pé ní àfojúsùn àti àkíyèsí tóun ṣe pé ilẹ̀ ẹbẹ̀ yẹn tí wọ́n bá ní títà kò gbọdọ̀ ju 1 million naira lọ àti wípé ilẹ̀ táwọn wù yìí gangan kì í ṣe ilẹ̀ tí wọ́n gbọdọ̀ tà fún ọmọ ìlú kankan àbí fún aráàlú nítorí pé ó ní kókó iṣẹ́ ó ní kókó ìdí pàtàkì tí ìjọba fi fa ilẹ̀ yìí lé arábìnrin Elizabeth Akitonde yìí lọ́wọ́ fún lílò ìgbé ìrọ̀rùn fún àwọn aráàlú ni for commercial purposes ní ìjọba torí ẹ̀ yọ̀ǹda lẹ̀ yẹn fún arábìnrin ọ̀hún léyìí tí ó wá bí pé wọ́n fẹ́ tà fún David Tìmílẹ́yìn tó wá padà wá bí fanfa. Ẹ máa bá a bọ̀ lórí ètò ẹ má gbàgbé like share o ẹ máa bá a dójú sí gbogbo àwọn flagger tó ń jókòó tó ẹgbẹ́ wọn níṣẹ́ méjì àwọn òtẹ́jísì tá à ń sọ yìí kọ́kọ́ kẹ́kọ̀ọ́ nú ẹ̀ bí wọ́n ṣe máa dorí ètò rú òun ní èrò tí wọ́n tó ìtó bá tọ́ sí wọn nú ẹ̀sán ń gbọ́ Ọlọ́run máa bá wa sọ fún wọn. tó ó kù nìbọ́rọ̀ ẹ jẹ́ ń tẹ̀síwájú nínú àyọkà tó kù. Akitonde is the chairman of Mid Oil Refining and Petrochemicals Company Limited. David said he would rather have this money back than go into an unending legal battle with his estranged father in faith. I want the public to prevail on Prophet Tibetan to return my money. I'm not interested in a legal battle for now. I have to cry out to Nigerians who know the Prophet and the government to help talk to the Prophet to return my money. I am no longer interested in the land. The money is my entire business money. By the way, the land from my findings was allocated to Mrs. Akitonde by the Lagos state government for commercial purposes, he added. Bank statement obtained by the media from David Timileyin showed that he sent over 60 million naira in installment to the cleric from February to March 2022. Ṣẹ́ni gbogbo ohun tó kù ní ọwọ́ ẹ̀ tó jẹ́ àgbékẹ̀lé tó lè fi ṣiṣẹ́ tó lè fi jẹ́yàn láyé ní gbogbo owó tá à ń sọ yìí. Ó dẹ̀ ń san ní instrumental tó fi san 65.5 million naira gẹ́gẹ́ bí n tó sọ jáde tẹ́ ń gbọ́ nínú àyọkà yìí. Apá kìíní lẹ̀ ṣe ń gbọ́ yìí o ẹ ṣáà máa bá mi ká lọ torí pa ṣe máa gbọ́ ṣàìbí ẹ̀
a máa gbọ́ tẹnu ẹni kejì, tẹnu alákọ̀ọ́kọ́ là ń gbọ́ yìí. Aláyọ̀ká tẹ̀síwájú. From February to March 2022. However, Prophet Marcus told the media that it was just a middleman between the buyer and the seller. He said David knew the woman, Akitonde, who sold the land to him, and that he should go and meet her. Àárín yẹn ẹ jẹ́ n sọ̀rọ̀ díẹ̀ lé lórí. Prophet Tibetan ní mo ti fa mọ̀ọ́mọ̀ lé dóńgó lọ́wọ́, mo ti mú ojú ajé kò ní sọ̀. Àwọn ti dóńdó pé bàbá fàgbò fégún kájọkọ̀ ẹ̀lẹ̀. Iṣẹ́ ni wọ́n bẹ àwọn dẹ̀ ti jíṣẹ́ fẹ́ni tó bẹ àwọn níṣẹ́. Nísìnyí ẹ̀wọ̀n tí mo dá ajé ti kò ní sọ̀ báyìí, bó bá lówó ẹ gbà padà, ó wá ta kẹ́sẹ́kẹ́sẹ́ kò lọ́bẹ̀ tí ó talẹ̀ fún ẹ. Àmọ́ ẹ̀yin aráalé ẹ máa dé, ó ti yé yín sìn, bó bá jẹ́ yín náà ni nínú èrò yín, ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀ àbí kò jẹ́ kó rí bẹ́ẹ̀? Aláyọ̀ká sún mi iwájú. And it was just a middleman between the buyer and the seller. He said David knew the woman, Akitonde, who sold the land to him, and that he should go and meet her. He said somebody sold the land to David. I told him to pay the money through my account so that it will be his testimony. He paid the money into my account and I delivered the money to the person. The person came to me with a commission and I told her I don't take any commission. Later, the woman wrote a receipt, but David said his name. Ẹgbọ́ kókó àárín yẹn. Wọ́n láwọn ní kí Tìmílẹ́yìn Davis tó ralẹ̀ kó sọ owó yẹn sínú àkáǹtì tàwọn. Àwọn á transfer owó sí Madam Elizabeth Akitonde tó jẹ́ ẹni tí ó jáde ó fojú hàn gẹ́gẹ́ bí ẹni tó nílẹ̀. Now lẹ́yìn tí arábìnrin gba owó, ó wá yọkọ ìtó jẹ́ commission tí ó jẹ́ kó jẹ́ ẹ̀tọ́ tó rí pé ó jẹ́ kó jẹ́ àjẹmọ́nú alàgbà Tibetan. Torí pé ṣẹ̀mọ̀ bí wọ́n ṣe wọnú ara wọn, òun wá mú lọ bá wọn. Àmọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ àti ìrújú Ọlọ́run táwọn jẹ́, àwọn rí pé wọ́n wò pé àwọn ò lẹ́tọ̀ọ́ láti gba owó bẹ́ẹ̀. Wọ́n wá ní kóbìnrin yẹn kọ́ o kó máa kówó lọ. Ẹ jẹ́ kó máa túbẹ̀ yẹn gbọ́, dápadà ẹ̀yìn kó máa túbẹ̀ yẹn gbọ́. The seller. He said David knew the woman, Akitonde, who sold the land to him, and that he should go and meet her. He said somebody sold the land to David. I told him to pay the money through my account so that it will be his testimony. He paid the money into my account and I delivered the money to the person. The person came to me with a commission and I told her I don't take any commission. Later, the woman wrote a receipt, but David said his name was not well spelled. There were alterations in it. Also, the woman's typist wrote hectares instead of acres. That was the argument. And ẹ máa bá ń tán kókó o, torí ẹ̀ mo ṣe ń gé kéékèèké. David ní wọ́n fóun ní receipt lẹ́yìn ìgbà tóun sanwó tán. Now ohun tí wọ́n star ní ẹ̀ sọ ni pé Madam Elizabeth Akitonde yìí àwọn ti kọ receipt tí wọ́n dẹ̀ ti fà lé ọ̀gbẹ́ni David lọ́wọ́. Àmọ́ nínú receipt yẹn ó ní wọ́n ṣe orúkọ òun kọ typing error àti hectare instead of acre, hectares. So ọ̀rọ̀ méjì yìí tó dàbẹ́ ní pé ó ní error nínú yìí ló torí ẹ̀ yọ̀ǹda wípé òun ò lè gba receipt yẹn lọ́wọ́ wọn. Ṣé ó ti ń yé bó ṣe jẹ́ gangan nìyẹn o, gẹ́gẹ́ bí àlàyé tá a gbọ́ àti bẹ́ẹ̀ ṣe ń gbọ́ nínú àyọkà yìí bá yín sí. there were alterations in it. Also, the woman's typist wrote hectares instead of acres. That was the argument. And I told them to go and sort it out by themselves. If David should go to court or CNN, I don't have any case with him. I didn't take any of his plot or beg him for money. David knows the woman that sold the land to him. He should go and meet her. I am no more in the matter. Tó ọ̀rọ̀ ní ẹgbọ́n yẹn o. Ṣé rí nǹkan tí wọ́n wá sọ ńbẹ̀ yẹn
ni pé bó bá wù David kó lọ ilé ẹjọ́, bó bá wù kó lọ CNN, wọ́n láwọn ò ní nǹkan kan nínú ọ̀rọ̀ yìí pẹ̀lú David, torí rìsíìtì tí ó dàbẹ̀ ní pé wọ́n ní ó ní ẹ̀rọ, ó ti ní àwọn ti ní kí David àti Madam Elizabeth kan lọ sọ̀tà ara kan lọ yọjú fún ara wọn láàrin ara wọn, torí pé èyí tó jẹ́ ẹ̀tọ́ tòun ní káwọn gbowó, káwọn dẹ̀ make sure yìí pé owó yìí ó dé ọ̀dọ̀ olówó. tó àwọn rìn o ìrìn bí Prophet Tibetan ṣe rìnrìn ni àlàyé tá à ń ṣe fún yín o, ni wọ́n ṣe ṣàlàyé bẹ́ẹ̀ jẹ́ gbọ́ nínú àyọkà nìyẹn, bí wọ́n ṣe kọ sílẹ̀ bó ṣe wà lákọọ́lẹ̀. ẹ máa bá mi dè é ó tún sì kù tí mo bí à ń lọ ni ọ̀nà wá sì jì díẹ̀, mo tó rẹ̀ mí ní kẹ́ ẹ bá ń farabalẹ̀ pé ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ yìí o, abẹ́kẹ́ bá wa fi ọkàn tí yín kún èjì tiwa. ẹni tá à ń sọ̀rọ̀ ìwòlíì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, anybody náà nínú wọn náà ni wọ́n ní ọ̀rọ̀ láti sọ o. ìkan aláṣẹ̀ṣẹ̀ mú wá fún yín ní sáìdì tiwọn, sáìdì kejì a sì ń bọ̀ ńbẹ̀, àmọ́ ẹja tẹ̀síwájú náà, ẹja fi orí eléyìí ká fi gúnbì kan náà, mò ń bọ̀ wọ́n èdè. Case with him. I didn't take any of his plot or beg him for money. David knows the woman that sold the land to him. He should go and meet her. I am no more in the matter. Mrs. Akitonde told the media that she didn't have anything to do directly with David. I don't know David. I think you should direct your inquiries to the person who collected the money from him. Let David tell you whom he paid to. tó ní ọ̀rọ̀ tí arábìnrin Elizabeth Akitonde sọ òun lẹ́gbọ́n yẹn o, gẹ́gẹ́ bí èsì tí wọ́n rí pé ó tọ́ sí ìbéèrè David Tìmílẹ́yìn, gẹ́gẹ́ bí ìbéèrè táwọn oníròyìn béèrè. èsì wọn náà nípa àwọn òní kankan pẹ̀ ṣe pẹ̀lú David, torí pé ó lẹ́ni tó sanwó fún, wọ́n wá lẹ́ni tó sanwó fún yẹn. ẹ bá gbàgbà sọ fún yín pé Prophet Tibetan ló sanwó sínú àkáǹtì wọn direct, personal account wọn, kan tó ṣe wàá mú owó. kí wọ́n lè yẹ̀ wá transfer owó yìí sínú àkáǹtì Madam Elizabeth Akitonde. nísìnyí Mrs. Akitonde wá ń sọ pé David mọ ẹni tó san owó fún, tí ọ̀rọ̀ owó jọ wà láàrin wọn, nítorí pé nígbà tí Tibetan fẹ́ kówó fáwọn ọwọ́ Tibetan láwọn ti gba owó, so kó má wàá bá àwọn ẹni tó ń san owó fún, ẹni tó lẹ́tọ̀ọ́ àti wàá bá àwọn òun ni Woli tí wọ́n sọ láàrin ni Woli Tibetan, because òun ló kówó fáwọn, so òun sọ fẹ́ gbowó tiẹ̀, èèyàn tó san owó tiẹ̀ fún òun ni kó lọ bá. àlàyé tí wọ́n sọ tí ní Gẹ̀ẹ́sì tí wọ́n ṣe láàrin yẹn nìyẹn, ẹ jẹ́ ká gbọ́ tán. With David. I don't know David. I think you should direct your inquiries to the person who collected the money from him. Let David tell you whom he paid to. The prophet cannot direct him to me. If he paid money to someone, why is he not asking the person for a refund? Why me? She queried. Meanwhile, barrister David Drojayi, the victim's counsel, told the media that Mrs. Akitonde confirmed to him that he received money from David through Prophet Marcus. wọ́n pàdé ní ọ́fíìsì lọ́ọ̀yà, ṣó ti yé yín, lọ́ọ̀yà ìyá ni o, ṣó ti yé yín, ṣe rí ẹ̀jẹ̀ kí kó lè yé yín dáadáa. lọ́ọ̀yà David àti lọ́ọ̀yà ìyá wọ́n pàdé ní ọ́fíìsì lọ́ọ̀yà, ṣó ti yé yín, ní ọ́fíìsì ìyá, níbẹ̀ náà ni ìyá tí wọ́n ń confam fún lọ́ọ̀yà David wípé òótọ́ ni David san owó, tó ti yé yín, àmọ́ Tibetan òun náà ni owó David ló bọ́ọ̀dì sí lọ́wọ́. Prophet Tibetan ló wá ṣe wá sẹ́ndì owó yẹn
sáwọn. So that means pé wọ́n admit pé àwọn gba owó. Now ẹ jẹ́ kí n tọ́lá yẹn ṣe fún yín kó lè yín láàrin yẹn. Madam Akitonde àwọn náà polówó lẹ̀. Ṣó ti yẹn Tibetan Prophet Tibetan ló gbowó lẹ̀. Àlàyé yìí náà ni wọ́n ń sọ lọ́dọ̀ lọ́ọ̀yà tá à ń sọ fún yín. Ṣùgbọ́n àti wọ́n wá pàdé lọ́dọ̀ lọ́ọ̀yà ṣe mọ̀ pé àwọn lọ́ọ̀yà ní ọ̀nà tí wọ́n tó máa gbà béèrè ọ̀rọ̀. Ṣó ti yẹn sìn màmá fúnra rẹ̀ wá confam lójú àwọn lọ́ọ̀yà yẹn wípé àwọn gba owó lọ́wọ́ Prophet Tibetan lóòótọ́. Ó ti yẹn wọ́n sọ pé àwọn gbowó lọ́wọ́ David. Ṣó ti yẹn sìn wọ́n ní àwọn gba owó lọ́wọ́ Prophet Tibetan. Lẹ́yìn tó ń túmọ̀ sí wípé Prophet Tibetan ló gba owó lọ́wọ́ David as a middleman, alárinà láàrin ẹni tó fẹ́ ta ọjà àti ẹni tó fẹ́ ra ọjà. Àmọ́ nísìnyí àwọn náà ń dóńdó pé ọ̀rọ̀ yóò kàn wọ́n mọ́ nítorí pé ọ̀wẹ̀ ni wọ́n bẹ àwọn tó ẹja gbọ́tàn. Tell you whom he paid to. The prophet cannot direct him to me. If he paid money to someone, why is he not asking the person for a refund? Why me? She queried. Meanwhile, barrister David Drojayi, the victim's counsel, told the media that Mrs. Akitonde confirmed to him that he received money from David through Prophet Marcus. He said, "We met in his lawyer's office in Ikeja. At the meeting, in the presence of her lawyer, she confirmed receiving money from David through Prophet Marcus. She told me that she had made up her mind to refund the money because David had been calling and insulting her, and she didn't want to have any business with David again." Tó ṣe é ti gbọ́ báyìí ọ̀rọ̀ yìí ló dàbẹ̀ nígbà ibẹ̀ ló dàbẹ̀ ibẹ̀ ṣé ibẹ̀ kan ni ọ̀rọ̀ yẹn ló tọ́ sí tó ibi tọ́rọ̀ tọ́ sí nìyẹn ṣe é rí pé ọ́fíìsì lọ́ọ̀yà gangan ọ̀rọ̀ yanjú nítorí pé ìyá ti admit ń sìn pé òun gba owó òun dẹ̀ ti ṣe tán. She has already made up his mind to refund back the money because why? Wọ́n ní David tó ní owó yìí ó ti ń pe àwọn tó dẹ̀ ti ń lálé àwọn tó ń yàkàyàkà àwọn. Àmọ́ nítorí bóyá àwọn jẹ́ paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ wọ̀ sí wọ́n wà wò pé lọ́jọ́ orí kó jẹ́ ọmọ ilé ọmọ wa lálé mi abẹ́ta kì í dá owó yìí padà. Ẹ̀ṣẹ̀ bàbá lè ṣe ẹ̀ṣẹ̀ yẹn dáadáa o tó bá jẹ́ pé ròyìn yàn yẹn lórí ẹ̀ á jẹ́ pé ẹ̀yin gangan ni ẹ̀fẹ́ kan ọ̀rọ̀ yìí ká máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ. kó má rò pé òun gbọ́n. Àmọ́ gẹ́gẹ́ bí n tó sì wà ńlẹ̀ bí tọ́rọ̀ sì dé dúró ń sìn tí David dẹ̀ ń sọ torí pé ó ń pè àkíyèsí gbogbo ọmọ Nàìjíríà àtijọba orílẹ̀-èdè wípé ẹ bá ń dá sọ́rọ̀ yìí kówó mi lè jáde. Àmọ́ nǹkan kan ni lórí ètò tòní kì í ṣe pé owó yẹn wọn ò lè fún o àwa mọ̀ pé wọ́n lè fún un ṣó ti yé àmọ́ àgbàlagbà làwọn tọ́rọ̀ yìí kàn mo dẹ̀ rò pé wọ́n ní àgbàlagbà kì í ṣe langbalangba ṣe rí ìwọ̀nba ọ̀rọ̀ a máa sọ létí àgbàlagbà torí pé òye àgbàlagbà kọjá tọmọdé bí ẹ bá na ọ̀rọ̀ ní pàpà lójú àgbàlagbà òwe tí pàpà yẹn nínú ọ̀rọ̀ yẹn òwe tó jáde nínú pàpà ní tí pàpà yẹn mú jáde yẹn àgbàlagbà máa tú palẹ̀ fún yàn. Gbogbo bá yẹn fẹ́nu po yẹ ẹ̀ tá à ń po yẹ yìí ó yí àwọn àgbàlagbà nù lé ẹ̀fẹ́lẹ̀ àwọn tọ́rọ̀ yìí kàn gangan torí pé David kiri ọmọdé ni àwọn àgbàdẹ bọ́lẹ̀ yìí àwọn ọmọdé ò ní mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ ó ṣeé ṣe adùnṣe bíi tọ́lọ́run bá lọ́wọ́ sí ni. Kì í kú ṣe pé David náà jẹ́ ọmọ kan tó jẹ́ pé gẹ́gẹ́ bí yẹn tá a gbọ́ nínú àyọkà wọ́n ní ọmọ ni lọ́wọ́ olùṣọ́ father and son ni láàrin Prophet Tibetan àti David Tìmílẹ́yìn. Àmọ́ ń ṣe mọ̀ pé ọ̀rọ̀ owó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́ láàrin ọmọ ìyá méjì nǹkan ọmọ ìyá méjì ń gbẹ̀mí ara wọn torí owó ni
ohun tó máa dálẹ̀ kọ́ ló ń jẹ́ ká pa owó fún rẹ̀ ò ká ní nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá tó lè jẹ́ pé ká máa ṣọ́ra àti pé pàápàá jùlọ ẹ jẹ́ mú èlé jáde níbi tí ṣe rí ìfẹ́gbòṣegbò lé àwọn tó tún máa ń bèrè ọ̀rọ̀ wá rè ṣe rí ká gbéṣẹ́ fáwọn tá a mọ̀ rí fún ẹni tí a mọ̀ rí tó jára ta sí wa irú ìjà bẹ́ẹ̀ ló máa ń ṣe é jà torí pé àmọ́ra wa rí àjọṣepọ̀ òdẹ̀ sílà ní wa papọ̀ rí so mo gbéṣẹ́ fún ẹni ṣiṣẹ́ mi fún mi àmọ́ ká máa fi gbòṣegbò lé ohun tó ń tìdí ẹ̀yọ̀ ò dá lọ́pọ̀lọpọ̀ gbà afọ ẹbí afọ́nà atú ọ̀rẹ́ ká tírú ọ̀rọ̀ báyìí bá délẹ̀ àjọṣe ò ní sí mọ́ ìrẹ́pọ̀ ò ní dán mọ́ránmọ́ látara pé afẹ́gbò lè ṣe nǹkan òun ló délẹ̀ tó dẹnu yìí o tó bá jẹ́ pé ṣe ni pásítọ̀ kọ signboard síwájú ṣọ́ọ̀ṣì tó jára ta kan ló wá tó ṣe lára ta ọmọ ọjọ́ bóyá àbàtí gbọ́ bá ṣe ń gbọ́ ẹ̀ bóyá ọ̀rọ̀ òun ìbá tí déta wọ́n á ti sọ́ lábẹ́lẹ́ wọ́n á dẹ̀ ti yanjú ẹ̀ àmọ́ ọ̀rọ̀ eléyìí newspaper gbé e ó ti di ọ̀rọ̀ tó ti wà lórí social media ni táwọn èèyàn ti ń comment lé lórí táwọn èèyàn ti ń sọ pé ṣé pásítọ̀ yìí ṣé prophet yìí ṣé ọ̀hún náà tún ní ìrọ̀ báyìí lọ́wọ́ ni àwa ò sọ bẹ́ẹ̀ ẹni ọlọ́run làwọn ọmọ prophet bẹ̀ tán sí nítorí pé wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọ́n ti ṣe kọjá sẹ́yìn táwa rí ló ṣe ń jẹ́ kàyéfì pé ẹ̀sùn tá a gbọ́ yìí àfi ká ṣiṣẹ́ lélẹ̀ lórí ìgbà tá a wá yẹ content yẹn wò táwọn àní ìgbà tá a gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò a wò pé ẹ jẹ́ ká pe àkíyèsí àwọn ọ̀jọ̀gbọ́n sí ká gbé wá sórí afẹ́fẹ́ ká wá tàn ìmọ́lẹ̀ ká wá yànnà náà ẹ̀ kẹ́yìn tẹ̀ wá lé kẹ́ máa bá wa tàn ìmọ́lẹ̀ sí ká má lọ máa gbọ́ fake news káàkiri o ń pé báyìí ní bàbá tó ti yé fọ́nrán wà nílẹ̀ tí mo fẹ́ ká wò níbi tí èsì ọ̀rọ̀ sí ìta àyọkàtẹ́ gbọ́ yìí níbi tó ti jáde ẹ jẹ́ àjọ lọ wò ó ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ tá a bá padà dé ká tẹ̀síwájú ó ti yá. kó má rò pé òun gbọ́n lójú ara ẹ̀ ẹni tó lógo ló lógun láti secondary school láti primary school títí wá di ìgbà tí mo dé sẹ̀lẹ̀ tó ń lọ bí 50 years mo ti mọ̀ pé mo ní ògo so ìyẹn ni mi ò fi lọ́rẹ̀ẹ́ ìyẹn ni mi ò fi ṣàgbèrè wọ́n rán obìnrin wá wọ́n rán ọkùnrin wá wọ́n rán ọmọdé wá wọ́n rán blogger wá wọ́n rán ẹni tó súnmọ́ mi wá gbogbo wọn fèlè lọ ní sẹ́wọ̀n ó ní neither will I leave you and neither will I forsake you know for sure there is nothing a man can do for you and me sitting down before you mi ò retí kankan lọ́la then ó ralẹ̀ fún yàn ó kólẹ̀ fún yàn mi ò ralẹ̀ fún yàn the person send the money through my account and I deliver the money to the owner of the land and they wrote a receipt for this. He said there is a typographical error, acre and hectare. And I left it for both of them to go and correct and sort it out. Later when I traveled, I brought to her that the receipt has not been given to the person. I didn't take commission from the person that bought the land from Abuja. I didn't take commission from the person that sold the land. So automatically, Omuyan lọ́ra mọ́tò, Omuyan lọ́ra lẹ̀, tó o bá ti gba commission, tó o gbowó lọ́wọ́ kìíní àti kejì. Ẹ jọ sá ṣé o tún níṣòro ó dàbẹ tó múyàn lọ́ra màálù nígbà táwa ló mú wọn lọ sí adóodò ọ̀tà wọ́n mú wọn lọ sí eléwé ẹran Abẹ́òkúta wọn lọ ra màálù mo dẹ̀ ti náwó sí màálù ẹni tó ta màálù wọn ti dọjú náà dúró èmi wọ mọ́tò mo lọ sí Ìbàdàn wọ́n gbé màálù ń bọ̀ lẹ́kọ̀ọ́ nígbà tó kù díẹ̀ kan dé tó gèètì Ṣàngó màálù kú ṣé wọ́n tún lè pè mí sí ọ̀rọ̀ màálù tó kú so ọjọ́ kọjọ́ ṣé òun mẹ́rin yìí bẹ́ẹ̀ ni mo wá ra lẹ̀ lọ́dọ̀ ẹ̀ adásán rìsíìtì kan wà lọ́wọ́ mi síkírìtì ẹ̀ pọ̀ ẹ̀kíní kan mi ò lọ sí ọ̀dọ̀ babaláwo mi ò ní láti dẹ́ anybody lọ jẹ́ kẹ́bí aláriwo kó máa pariwo ẹ̀ any good news and bad news will only be in the air for 3 months ọ̀rọ̀ rere ọ̀rọ̀ burú wọ́n fi bà ẹ́ jẹ́ wọ́n fi tún ẹ ṣe
tó bá sọ òpin ẹ̀ oṣù mẹ́ta tó bá tún bá dálẹ̀ lẹ́yìn oṣù mẹ́ta wọn ò dẹ̀ wá nǹkan míì mú ṣe. ṣe ti gbọ́ gbólóhùn tẹ́gbọ́ yìí látẹnu Prophet Tibetan òun ni ọ̀rọ̀ òun ti jáde tó ìkànnì Woli TV ẹ ti mọ̀ wá wípé a kì í ṣe ẹyẹ tó máa ké lójò tí ò ní ké lẹ́rùn. Prophet Tibetan ni wọ́n ṣe receipt David Tìmílẹ́yìn ni wọ́n fóun ní receipt arábìnrin Elizabeth ni wọ́n ṣe receipt àmọ́ nínú receipt yìí nígbà tí wọ́n fún un ó ń complain pé wọ́n ṣi orúkọ òun tẹ̀ wọ́n dẹ̀ tún ṣi hectares sí acres wọ́n ṣi tẹ̀ ló mú bínú kọ receipt ọ̀hún sílẹ̀ tó orí kí la wá fẹ́ gbé ọ̀rọ̀ ọ̀hún kà báyìí. Prophet Tibetan sọ fún wa wípé àwọn bá yàn ralẹ̀ àwọn gba owó àwọn dẹ̀ transfer owó sẹ́ni tó nílẹ̀ ẹni tó nílẹ̀ dẹ̀ ṣe receipt ibo la fẹ́ gbé ká torí pé ọ̀rọ̀ yẹn contradict. Now ẹ jẹ́ ká wo second point. Second point rèé ìgbà tí bọ̀bọ̀ yìí wá rí i pé description lẹ̀ tán ṣe fóun near very close to Dangote refinery ni àlàyé tó ni wọ́n sọ o àlàyé tí òun dẹ̀ ṣe nínú ayọ̀kàtẹ́ gbọ́ ni pé ilẹ̀ tóun lọ wò ní àpèjúwe tí wọ́n ṣe fóun inú ẹ̀pẹ́ ló wà remote area kan nínú ẹ̀pẹ́ nínú ó dẹ̀ tún fi ọ̀rọ̀ kan kún pé ní àárín ibi tóun sọ yìí wọ́n bá fẹ́ talẹ̀ ńbẹ̀ fún yàn ní ibẹ̀ lára kéésì tóun ṣe àti ọ̀rọ̀ tóun fi bóyá ó bá wọn yàn sọ̀rọ̀ wípé ilẹ̀ bẹ̀ kò lè kọjá $1 million. tó nígbà tó ti wá rí gbogbo òrìn bóyá ó rí gbogbo òrìn àjò tó ń ṣẹlẹ̀ bóyá tó wò tí ò bá ń tọ́ sọ fún tí ò bá bẹ́ẹ̀ ó ń jẹ́ kó ní ìyípadà ọkàn change of mind lè tó wá mú jáde máa sọ pé owó òun lòun fẹ́ gbà òun ò ní interest nínú ilẹ̀ yẹn mọ́. now nígbà tó wá di pé wọ́n ń gbá síra wọn wọ́n sọ di ṣukú níyàn èyí ń gbà yìí sí Tibet wọ́n ń gbà síra wọn pé lọ́ba ẹni tó sanwó fún lọ́ba ẹni tí ó talẹ̀ fún ẹ tó dẹ̀ wá rí pé àárín méjì lòun wà wò pé tóun bá pẹ́ jù láti pariwo ọ̀rọ̀ yìí síta ó ṣeé ṣe kí òun ṣe àdánù owó yìí. ẹ má gbàgbé wípé láàrin kan náà wọ́n sọ pé arábìnrin yìí ṣìwùn ni pé $2 million tó pé yẹn o wípé àwọn ṣìwùn ni pé owó lẹ́yìn gangan is $5 million. níṣòro $5 million kẹ̀dẹ̀ rèé tó bá ní kó wá san fún ọgbọ̀n plot that is $150 million additional money ni o kò mọ̀ kò ń ṣe lórí ẹ̀kún owó ló máa jẹ́ fún mọ́ ìtò ti sọ sílẹ̀ tẹ́lẹ̀ owó yẹn máa wá lọ bí abẹ́ $200 something million. tó ohun tó wà ń lẹ̀rẹ̀ alàgbà Tibetan aṣáájú ìjọ ni tó dẹ̀ ní ọ̀pọ̀ èrò lẹ́yìn tó dẹ̀ máa ń lọ káàkiri àgbáńlá ayé. ẹ jẹ́ ká wò báyìí bóyá ńgbà tó ń béèrè lọ́wọ́ wọn irú ohun wo ló fi ń béèrè lọ́wọ́ wọn ṣé ẹ mọ̀ pé wọ́n yìí ṣó ni wọ́n pè léèbó àgbàlagbà mi àwò pé torí mo ṣe é lóore torí bó ṣe súnmọ́ mi ṣé òun ló fà bóyá ń bá mi sọ̀rọ̀ báyìí. àwa ò sọ pé bó ṣe rí nìyẹn tó rà sí mẹ́ẹ̀ àmọ́ kí ló lè mú àgbàlagbà tó ti ń ṣe dáadáa sọmọdé
tó wá dẹ̀kọ́ náà lójijì látara pé ìrànlọ́wọ́ wáyé láàrin ara wọn síra wọn, kó wá dípá àgbàlagbà yẹn wá yẹ̀yìn sọmọdé, ọmọdé náà tó rẹ̀ ti ní àgbàlagbà tájà ẹ̀ tí ń yùrù, tóun náà wá padà rí àgbàlagbà tó wá ń gbó. Ẹ̀rí pé ó pe àkíyèsí, ó gbọ́gbọ́n, ó dẹ̀ gba èrò, ó yá ìyẹn ara lé kéèyàn kó 65.5 million lẹ̀ kó wá lóun ò gbàwé ẹ̀rí. ṣé ó ti yé yín? ẹni tá a sọ yìí kàwé o, kì í ṣe olórí dọ́ta o. a dẹ̀ tún gbọ́ wípé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ó sọ fún wòlíì pé ìyẹn Prophet Tibetan wípé mo fẹ́ involve lọ́ọ̀yà. ṣebí lọ́ọ̀yà ló máa ṣe deed of agreement lórí ilẹ̀. gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ bí surveyor tẹ́ ń fiṣẹ́ ilẹ̀, a máa fẹ́ kẹ́ ẹ là wá lọ́yẹ̀. àbí deed of agreement between two people tó fẹ́ bára wọn dúnàdúrà lórí ọ̀rọ̀ lẹ̀, lọ́ọ̀yà ló máa jókòó, ló máa prepare. àmọ́ ohun tí a gbọ́ ni pé Prophet Tibetan ẹ má bínú ọkìní ọlọ́yẹ̀ yìí ni Prophet Tibetan sọ fún pé gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe àti tẹ́ ẹ gbọ́ nínú àyọkà wípé kò nídìí kí ọ̀gbẹ́ni David Tìmílẹ́yìn kó gba lọ́ọ̀yà nígbà táwọn ti dúró gẹ́gẹ́ bí bàbá fún nínú ọ̀rọ̀ o. ẹ jọ̀wọ́ yẹn ara alẹ́ tẹ̀ wá nulẹ̀. ṣe é rí pé ọ̀rọ̀ lẹ̀ ó lágbára o. ṣé fún gbogbo ẹ̀yin tẹ́ ti ra lẹ̀ lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ àbí lọ́wọ́ ẹni tí yóò rà tó tún tà fẹ́yìn náà, ṣé ẹ ṣe deed of agreement? àbí ṣé wọn ò ní, kò láwọn òwe tí tẹ́ bá ra lẹ̀, kò láwọn òwe tí ẹ máa gbà lẹ́sẹ̀kẹsẹ̀ tán máa fún yín gbókè o, survey rẹ o, ìwé gbáre o, ìwé àwo rẹ o. ẹlòmíì kan á tún béèrè pé wọn pé layout lẹ̀ yìí mo fẹ́ rí layout ẹ̀. àmọ́ wọ́n á ń jẹ́ ìjọlójú pé kéèyàn kó 65.5 million naira lẹ̀ kó wá níwọ̀n fóun ní receipt nítorí pé o mọ pásítọ̀, torí pé o mọ wòlíì, ó wàá gba receipt. ní Nàìjíríà tá a wà lẹ́nìí, ṣe rí nígbà míì èpò á máa para ẹ̀, a máa lóun pàjá. ẹ̀yin ará lé ètò ọgbọ́n rèé, gbogbo ẹ̀yin náà tẹni lọ́kàn tẹ́ni fẹ́ ra lẹ̀ tó ń wọ̀nyí kọ́ lọ́wọ́ kọ́lé ayọ̀ fún yín. ọgbọ́n rèé o, ẹ wá kọ́gbọ́n. ẹ láìkè ètò yìí, ẹ ṣíà ẹ̀, kí wọ́n gbọ́ wa lágé, kí wọ́n gbọ́ wa lóko ni, ẹ má dàgbọ́ káwọn tó wá rọ̀gbọ́n àgánà má bọ́ wa kó bọ́ wa bomi ọgbọ́n mú bẹ́ẹ̀. ó ti sọ ohun tó fẹ́ sọ o, àmọ́ Prophet Tibetan náà ti wá jáde, wọ́n ti dá lóhùn wípé bó bá wù ẹ́ lọ sí International Criminal Court, bó wù ẹ́ kó lọ sí ẹ̀dẹ̀. ẹ má wàá gbàgbé wípé ìyá wọn ti sọ wípé Prophet Tibetan ó transfer owó sóhun o. so àárín yẹn àmọ́ tó wà lọ́wọ́ ẹ̀ nínú ọ̀rọ̀ tó jáde, torí pé Tibetan náà sọ wípé òun transfer owó sí Madam Elizabeth Akitonde, bó tẹ̀ jẹ́ pé kì í ṣe David ló kó fún wọn. àmọ́ àwọn méjèèjì the two part tí wọ́n wà ní ọ̀rọ̀ yìí ni Prophet Tibetan àti Madam Akitonde. àmọ́ bọ́rọ̀ ṣe lọ lánàá ń bẹ̀ fún yín. ìyá ti wá, ó ti admit o, ìyá ò deny, ìyá kò deny. David náà ní àwọn òbẹ̀ bá ní nǹkan ṣe. àdẹ̀mọ́rọ́ ọ̀rọ̀ tó ti wáyé láàrin àwọn àti David. ṣe mọ̀ pé láàrin kan David ní nínú àyọkà pé wọ́n block òun tí òun ò ní access àti bá wọn sọ̀rọ̀ mọ́ lórí fóònù tiwọn torí pé wọ́n ti block òun. òun wá lo fóònù ẹnìkan,
fi pè wọ́n fi bá wọn sọ̀rọ̀ to put more pressure lórí pé òun fẹ́ gba owó òun. bóyá nígbà tó lo fóònù onífóònù yẹn ó ti pe àwọn èdè tí ò jẹ́ kó pè kó ní kankan làgbàlagbà máa rí tó máa fi bínú. àwa ò sọ pé bó ṣe rí nìyẹn o, àmọ́ kí ló lè mú kí ọmọdé pàǹkọ̀kọ̀ pẹ̀lú àgbàlagbà kan dáwọ́ lè nǹkan yẹn tán kọ́mọdé wa lòun ò fẹ́ nǹkan yẹn mọ́ òun ò ṣe nǹkan yẹn mọ́. ẹ̀tọ́ àgbàlagbà ní láti fún ní ohun tó jẹ́ tiẹ̀. ẹ jẹ́ ká máa wo ọ̀rọ̀ yìí dáadáa o, àmọ́ tó bá fi wá ń di pé ó ń bírú tó ń bí yìí ọ̀rọ̀ ń fèsì ọ̀tún bẹ́ẹ̀ náà ló fèsì sí. kò possible kéèyàn ra lẹ̀ kó má fún wèé. ọ̀gá ṣé o dúró yẹn bí o bó ní owó business yẹn ní gbogbo owó yìí lẹ́yìn owó yìí ó lágbèkéle owó mi ń bomi. o ti wá nígbàgbọ́ pé tó bá gbatalẹ̀ yẹn tí wọ́n dẹ̀ fọ́nì sí tiẹ̀ ó ra lẹ̀ lóòótọ́. ó dàbí ọ̀rọ̀ ẹni tó lọ sí jẹ̀ǹdọ́ àbí tó lọ oúnjẹ tó lọ supermarket ó wá gbé ní tó rà wálé òótọ́ wọn dín ó pọ̀ o ó wá fún wọn káàdì wọn yọ owó nù àkáǹtì proof tó yẹ kó gbà lóhùn tó bá délé gbé òkè o mo tí mo ra iye ẹ̀rẹ́ o torí wọ́n á fún machine àpọ̀ receipt tó dẹ̀ máa yọ tó máa fi lé lọ́wọ́ pé gbà o receipt ọjà tó rà rẹ o nìkí tó bá délé má bèè lọ́wọ́ ẹ o. ẹ jẹ́ ká tibẹ̀ yẹn wò ó kéèyàn rajà ọjà tó ra téèyàn ra receipt kódà èèyàn tó ra ordinary pákó sọ̀ pákó á gba receipt. tó bá yẹ pé òótọ́ wá ni wọ́n fún ẹ ní receipt wọ́n gan jẹ̀bi ìdí tó fi jẹ̀bi rè 65 million jówó kékeré ni ó dẹ̀ lè jáde wá sọ ẹ̀ sá gbangbangba ìyá àwọn tó bá dò gbọ̀ngàn láàánú ni wàláì wọ́n láàánú náà ṣe agree wọ́n àdìgbò sanwó fáwọn tó bá bá wọn kan dánrú ẹ̀wò lórí ilẹ̀ alàyè lónìí kódà kó jẹ́ 1 million 2 million lówó ẹ̀ tó bá bọ́ọ̀dì sọ́wọ́ wọn tó bá gba receipt tó ní any proof lọ́wọ́ tó sọ pé nǹkan báyìí transaction báyìí àbí undertaking nǹkan báyìí ṣe láàrin wa àtàwọn ẹni báyìí ọmọ you are dead you are gone owó yẹn lọ eternity. tó Professor Tibetan ọ̀rọ̀ yìí kàn yín sà torí pé wọ́n ní péré ajá kọ́ máa péré kòkò òótọ́ madam Akíntọ́lá ló nílẹ̀ David Tìmílẹ́yìn ọmọ ìjọ tí yín ni òun ló ralẹ̀ ọmọ yín náà dẹ̀ ni ṣó ti yé yín kò wá síbi ibi tí ọ̀rọ̀ yìí lè dé lénìí kódà kó padà di tọlọ́pàá lénìí wọ́n máa pè yín sí i nítorí pé madam Elizabeth ò ní rojọ́ kórúkọ yín má jáde David náà ò dẹ̀ ní rojọ́ kó má mú orúkọ yín mẹ́nu táwọn méjì bá rojọ́ tó orúkọ yín jáde ńbẹ̀ sáà ó dandan kí wọ́n invite yín pé kẹ́yìn náà wá sọ tẹnu yín bá kí lẹ rí sí i báwo ló ṣe jẹ́ tọ́rọ̀ fi padà wá rí bó ṣe rí ẹ̀yin náà lára yìí láti ṣe nítorí ìdí èyí àgbàlagbà ní làákàyè tẹ́fí ń tolé tẹ́fí ń tòlù tẹ́fí ń to ìjọ làákàyè yẹn ò kúrú bó bá wá jẹ́ pé torí ẹ̀ṣẹ̀ kan ni Timothy ní David bá ṣẹ̀yìn àwọn á fi àsìkò yìí solicit o àmọ́ ẹ jẹ́ ká bẹ̀ àgbàlagbà kí ní àgbàlagbà lè rọ̀ àwọn á bẹ̀ yín ni nítorí pé 65 million naira kì í ṣe ọmọdé owó ó lè kéré lójú ti yín torí pé ipò tó lọ́wọ́ bá tó yín sí àjọ mọ́ àmọ́ David gẹ́gẹ́ bí gbólóhùn tó jáde lẹ́nu rẹ̀ pé gbogbo owó tóun ní láyé tóun fi ń ṣòwò náà lówó yìí ṣe ló máa dàbẹ́ ni pé nígbà táwọn kan bá máa sọ̀rọ̀ àwọn tí wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn á náà ṣe ká fún ni wọn á náà kọjú ẹ̀ sóòrùn alẹ́ àmọ́ wọn ipa tiẹ̀ ibi tó àṣìṣe tiẹ̀ wọn ò ní wò ó torí pé tiẹ̀ gan pọ̀ jù ní ọ̀rọ̀ yìí àkọ́kọ́ o fẹ́ wọlẹ̀ o fẹ́ ralẹ̀ wà á o gbúdọ̀ kọ́kọ́ ní àìsàn àti sọ pé ní tí mo fẹ́ rà yìí lẹ́kùn mi lè ẹ mú mi lọ wò kí n fojú mi gan ní àfíjí wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ lẹ̀ nìyẹn wà á débẹ̀ báyìí kó tó jẹ́ kọ́rọ̀ owó tó wọlé ara kódà kò jẹ́ ìyá ẹ̀ ló fẹ́ rà lọ́wọ́ ẹ̀ wà á kọ́kọ́ mójú débẹ̀
wọ́n kàn sọ ìgbélé wà mí báyìí o òótọ́ ni pé nígbà míì bàbá ṣe nígbàgbọ́ nínú ara wa sí ó máa ní ká gbé àwọn ìgbésẹ̀ kan àmọ́ irọ́ ni o gbúdọ̀ lọ wò o gbúdọ̀ lọ gan ní àfíjí wọn náà fẹ́ ra mọ́tò sí jókòó sí àdúgbò tó wà kán lọ gbé mọ́tò wá fún ẹ o ò ní lò lóṣù mẹ́ta kó tó gorí odó nítorí pé nítorí gbé wá fún ẹ yẹn ìwọ ò ní mọ̀ o ò tí a mọ̀ kó tó ṣẹlẹ̀ ní mọ́tò àmọ́ ilẹ̀ la wá ń sọ yìí ọ̀rọ̀ ilẹ̀ ò ṣe é fi ṣeré o ọmọ ìyá méjì àpara wọn dànù torí ilẹ̀ sàrà ẹ̀gbọ́n àtàbúrò wọn àpara wọn yàrá wọn wèrè lórí ogun ilẹ̀ David tìmí lẹ́yìn ìmọ̀ràn ni o ìmọ̀ràn la máa fún ẹ tẹ̀jẹ́jẹ́ bomi bá a tẹ̀jẹ́jẹ́ o àìrágbàlagbà fín kò sí bó gómìnà tó lè pa wá tí wọ́n pọ̀ egun òtòlò ló yẹ kó fi tó madam Akitonde Elizabeth fìgbà Ọlọ́run ti gbé yín ga torí pé táwọn ìgbà kan bá yẹ gbọ́ pé ọkọ yín òun ló ṣe àkóso gbogbo ìpínlẹ̀ Ògùn pátápátá ní gọ́vùnà béèyàn bá ti wá di gọ́vùnà ó ti dépò àrẹ̀mọ́lẹ́kún nìyí irú yín kọ́ ló jẹ́ kẹ́ máa pa ọmọlẹ́kún mọ́ lójú yín lórí 65 million lójú yín ẹ ti ṣe nǹkan tó ju 65 million lọ sẹ́yìn ìyá mi bẹ́ẹ̀ bá ń gbọ́ ètò yìí àbí gbogbo àwọn tó máa ń mọ̀ yín tó máa ń gbọ́ ètò kó máa bá mi pín kó máa kàn yín ṣe rí Tìmílẹ́yìn ẹ ti sọ nínú ọ̀rọ̀ wípé ó máa pè yín á máa bu yín á máa insult yín èèyàn tó bá láṣọ funfun lórí kọ́ kò ní ti aṣọ àgbàlagbà mọ́lẹ̀ ń ta ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀ kó má dàbí kébì náà tún ń tafa ọ̀rọ̀ sí Tìmílẹ́yìn àmọ́ ń tá fẹ́ bá yín sọ lórí ètò tòní ẹjọ́ mà mo fi orí gbogbo abiyamọ ayé mo fi bẹ̀ yín torí pé irú Tìmílẹ́yìn àwọn àmọ́jú orí ẹ̀ àmọ́ tó tó àmọ́ tó jù lọ o àmọ́ kìí ṣe pé káyìí má nílò ẹ̀ làkàtà sà máa màá wá fẹ́ kẹ́ ṣe ìlérí màá wá fẹ́ kẹ́ mú ìlérí yẹn ṣe bẹ́ẹ̀ ṣe wípé òótọ́ ìgbàgbọ́ ẹgbowó lọ́wọ́ Tibetan kì í ṣe lọ́wọ́ David o ẹgbowó lọ́wọ́ David ṣó ti yẹn sìn ẹ̀yìn àti Tibetan lẹ́jọ́ lọ́rọ̀ àmọ́ nítorí pé orúkọ tiẹ̀ náà wà nù ọ̀rọ̀ tó dẹ̀ yẹ pé òun gangan lẹni tí wọ́n sọ pé gbówó yìí lẹ̀ ipò tẹ́ wàá ju bẹ́ẹ̀ lọ ẹ dáwọ́ ẹ̀ padà fún un kí dóorùn lẹ́ẹ̀kó tán kí ìbàlórúkọ jẹ́ gan kó má dé bá orúkọ Tibetan nítorí pé ẹni àpọ́nlé ni wọ́n láwùjọ tọ́rọ̀ ìbá ń fà tá máa ń fa ọkùn ọ̀rọ̀ yìí lọ́gùn jù báyìí lọ àbá wọn a máa bá ẹni tí ò yẹ kó bá àwọn tó wà lórí social media ya wèrè o nǹkan tí àdé ń gbéyẹ̀wò tá à ń gbéyẹ̀wò yìí tó bá tí wọ́n bá tojú bọ̀ tí wọ́n tara bọ̀ tán wọ́n á pín yẹlẹyẹ kódà ohun tí ẹ̀kọ́ máa sọ tí ẹ̀kọ́ káwọn èèyàn máa gbọ́ níta láwọn máa gbọ́ àmọ́ Wo TV wá nítorí pé nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ìṣọwọ́ sí wa wọ́n ní káfù á bá wọn gbéyẹ̀wò àwòdà á lè gbéyẹ̀wò àfi ká lórí afẹ́fẹ́ ká wá sọ tó yẹ ká sọ fún gbogbo yẹn ara lé nítorí náà á fi ẹlẹ́dàá àwọn ọmọ yín títọkọ àti tí yín fúnra yín àfi bẹ̀ yín mà owó yẹn kéré ẹ bá wa dá padà fún ẹ jẹ́ kó ẹ ṣe ní ṣe pé kó pọ̀ sókè rajà tó ti yín sìn ẹ ní rẹ́jọ́ mà ẹ ní rí wàhálà o ẹ dẹ̀ ní rogun ilé nìní òun táyọ̀ fi pamọ́ sí lọ́wọ́ wọn níbẹ̀ lọ́wọ́ yín o ó ti yín Ọlọ́run fẹ́ kí lè bọ́ sí gbangba kó jẹ́ ọ̀rọ̀ tó máa yanjú ni ló ṣe wáyé bó ṣe wáyé yìí ẹ wá jẹ́ ká jẹ́ kí akílọ kó máa jẹ́ akílọ ohun tèrè tó ń bọ̀ yẹn oníkádẹ́jú wa láti gbà ìyẹn ni akíbọ̀ kó wá dé bá wa láti àlàáfíà ló fi ń jákídé àwa dúpẹ́ lọ́wọ́ yín máa o àgbáyé adalẹ́ o Ọlọ́run àti bọ̀tán burúkú Ọlọ́run ní fi gbẹ̀yìn ayé yín àmọ́ gbogbo ẹ̀yin aráalé tẹ̀ ń wo àwọn ètò wa ọgbọ́n rèé o ẹ̀kọ́ rèé ẹ má lọ fẹ́ gbòṣègbò lé lọ bá mi ṣe kíní ìwá màá sẹ́ǹdì owó sí ẹ tó bá wá di end of the day wàhálà wa ti bẹ̀ yọ ẹ máa wá wẹ́ńtẹ́ máa fi ọ̀rọ̀ yín kọ́ lọ́rùn ìgbàlẹ̀ máa tọ́ka pé àwọn bàbá kan wà lówó TV kan wá gbọ́dọ̀ kan wá bá wọn
àní dá sínú kéèsì báyìí wọn o nítorí ìwà tó wà ìwà bí ìgbà tí ẹ bá ní kéèyàn fi àgọ́ ṣe nǹkan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o fojú ẹ mú ibi tó ń fẹ́ mú ẹ lọ o kówó lẹ̀ láì gba rìsíìtì over a year àgọ́ wà ní ọ̀rọ̀ yìí tó bá jẹ́ bẹ́ẹ̀ ló bá jẹ́ ń ṣe yíwà má ṣe bẹ́ẹ̀ mọ́ o David Tìmílẹ́yìn má ṣe irú eléyìí mọ́ kó má sọ àwọn èèyàn lẹ́nu má sọ àwọn èèyàn lórúkọ tí wọ́n jẹ́ tó gbogbo ẹ̀yin ará lé òun nìyẹn wọn bá tá a mọ́ fún ilé nìyẹn tọ́rọ̀ mi bá tún wá jáde lẹ́yìn tá a ṣe lénìí lórí ọ̀rọ̀ ikọ̀ náà a tún padà bọ̀ ìyẹn tí wọ́n bá ìsanwó ẹ̀ ni o à ń padà bọ̀ tó a ò ní rí jù báyìí lọ fún ti sáà yìí oníyan ẹṣẹ́ ọlọ́kà ẹṣẹ́ gbogbo ẹ̀dẹ́ bá fìfẹ́ jẹ́ akínyàn dúpẹ́ lọ́wọ́ ìyẹn máa láìkè tó yìí ẹṣẹ́ à ẹ bá ń kọ́ngí mọ́ gbogbo àwọn fúlágà lórí ẹ máa bá ń láìkì kí wọ́n máa ẹ máa láìkì ẹ̀ lákì ẹ máa láìkì ẹ̀ lóko ẹ̀yin tó wá dọ̀gbọ́n àga ó yá ẹ̀yin náà máa bá mi láìkì ẹ̀ tẹ́lọ̀ ẹ dójú ti gbogbo àwọn fúlágà yẹn mo mọ̀ pé ẹ lè ṣe ẹ máa bá mi ṣe tó àdìgún lódodo ra àwọn lèmi jẹ́ o ìjípò ni mi ọmọ adé tí wọ́n máa dábàá ọmọ alájọ kújẹ́ lọ́ọ́ máa fọgọ́ sára kó mọ̀ jẹ́ pé mẹ́lùkù ìjọ tó ń ti di bàbá tèmi lọ́mọ eléégún rí ọ̀tá ọmọ jẹ́jọ́ a ti ṣe tòní èyí tó kù tó di lọ́la àwa làwa máa wà yín làwa máa bá o àmọ́gbẹ́ tó bá nílé òrùn pé ká lọ ká má padà tó lápèrè mọ́ ẹ máa bá ń ṣiṣẹ́ fún wọn pé àwọn làwa ò lọ là á padà dé láàrin bámọ́ lókè yẹpẹ̀ títí wá dàsìkò yìí ọ̀la táwọn àwọn fojú níjú lórí àkọ́tún ètò lórí ètò ọmọ Oòduà níkànnì Wo TV ẹ kú kalẹ̀ ńbẹ̀ ẹ kú ọrọ̀ ajé ẹ sì kú ojú wòrán. Please note, views and opinions expressed in the course of this program do not represent that of Wo TV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.